Funmilayo sọdún ayọ̀. Gbogbo ayé ló ti gbọ́. Funmilayo sọdún ayọ̀. Gbogbo ayé ló ti gbọ́ o. Ọmọ lọ́jọ́ bí ìjó máa yá. Ọmọ lọ́jọ́ bí ìjó máa yá o. Funmilayo sọdún ayọ̀. Gbogbo ayé ló ti gbọ́. Àgbẹ̀ tó ló fẹ́ gbóhùn mi rògùn mọ́ ti gbóhùn mi rògùn ìwà àlùkò. Ìwà àlùkò tó fẹ́ gbóhùn mi rọ̀ṣà mọ́ ti gbóhùn mi rọ̀ṣà ó dìgẹ̀rẹ́ tó fẹ́ gbóhùn mi relúwo. Mọ́ ti gbóhùn mi relúwo ọ̀dọ̀ olóríire kan ní ọjà lọ. Mo fẹ́ kọ́ lọ́jọ́ bí o, mo fẹ́ bọ́ lọ́jọ́ bí dòjà àríyá, mo fẹ́ kí yèyé wa kú ọdún. Mrs. Funmilayo Kehinde o. Màmá Alice, màmá Báyọ̀, ó yá gbéra lè òdìje torí pé pírípírípírí bá lò lóńgójì. Happy birthday to you, màmá wa sọ̀pọ̀ ẹ̀ láyé lókè pẹ̀ wá pẹ́ kánrin kése. Mrs. Funmilayo Kehinde. Màmá Alice, màmá Báyọ̀, ebi wọ̀n kó ké sí tẹ́tí ẹ̀ bá ń dá mi ò pé ó sì kú ohun òkùnkùn pé ó sárùn. Màmá mo gbọ́ sí ìbànújẹ́, mo gbọ́ sáyọ̀ ni mo gbọ́ sí ìṣerere, mo gbọ́ sọdún àṣọdúnmọ́dún ní ìṣàwọ̀ àṣọdúnmọ́dún àṣòròmòrò ní ìṣàwọ̀ àṣòròmòrò. Kápẹ́nu lè lò wà ní mọ́ gbọ́wọ́ ọjọ́ gẹ́gẹ́, kápẹ́ta lọ wà mọ́ méjì aṣọ rẹ̀ kọ́ mọ́ dúpẹ́ òòrè náà. Lónìí mo bọ́ orí ìbà fọlọ́mọ ọba tó dá o sí. Ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, ọba tó ní kọ́ ọmọ bẹ́ẹ̀. Mrs. Olúwatóyìn Akínọlá ló gbé mi délẹ̀ yìí náà. Ó gbé aláàmọ̀wọ́ ọmọ alárí ọdẹ. Ó ní wá bá mi kí Mrs. Funmilayo Kehinde, ó lábí amọ̀ ní ìwọ́n lábí amọ̀ àmọ̀dàgbọ́ ọ̀rọ̀ gbọ̀rọ̀ ní bó ṣe ṣe yan mọ́ ṣe lọ. Ó tún ti pọ́gọ́ta ọdún náà nù, ó ti gbé 60 years lókè èèmẹ̀. Orí gbèkèrè mi kọ́ wà sákọ́ rárá. Elédùmarè ló fọ́ ṣe àwọn tẹ́ẹ̀jọ́ jójó ẹgbẹ́ òsì mọ́. Ọ̀pọ̀ ti wọ́ ọ̀pọ̀ ti lọ, ọba tí ó jẹ́ kó ọ̀fọ́ lójú. Elédùmarè tí ó jẹ́ kó òdì létí, tí ó jẹ́ kó ya wèrè. Ó wá dùn rí gbogbo ọmọ rẹ̀ tún bẹ láyé. Alice ń bẹ láyé, Báyọ̀ tún bẹ láyé, gbogbo ẹbí ń bẹ láyé, òòrì kọjọ́ pẹ́ náà. Màmá ò ti ṣọdún èyí náà, lọ́dún orógbó àgbo, lọ́dún òbí àgórí àtẹ. Tọ́dún bá ti tún bèrè fún àwọn àwọn tuntun bọ̀ páyé ọdọọdún ní sàkúrú ọdọọdún lè ru wá wà lálàá. Ó ṣọdún èyí náà kórí jẹ́ òṣèlú sí. Ayé òní sun ọgbẹ́ òní sunkún lórí ọmọ. Funmilayo jẹ́ kí n wá wọ pàlọ́ bàbá ẹ̀yìn lọ. Èmi sálámọ̀ kí n tó mọ̀ wọlé bàbá tó bí ọlọ́mọ. Ìyá ọmọ wọn ládùn ọ̀rá amúkara sábẹ́ òjẹ̀wò kára ṣe méjì tèmi kọ́kọ́ sínú àgbàdá. Àdọ́mọ̀ union ní kọ́ bí òsì ló mọ́nù. Ìwọ lọmọ lúdòfin òróró òbílẹ̀ ọmọ lúdòfin ọ̀jà bóyèdè. Àṣẹṣe wá ìkara kan bí ayé ọ̀gbọ́n titun lídọ̀fin. Ọmọ aṣọ́rò mọ́ dìgbà láyọ̀, ọmọ aṣọ́rò mọ́ lòlò iṣu bọ́kọ́, ọmọ aṣọ́rò mú gàgà gbọ̀ngà, ọmọ aṣọ́rò mọ́kùnrin bọ́tún. Nítorí bẹ́ẹ̀sì kàrà kan mú yálé ọ̀gbọ́n titun lídọ̀fin náà mórí kí bàbá tẹ̀yìn. Ìyá ọmọ wa ọmọ ẹkùn àtiwájúwá ìlẹ̀kẹ̀. Bàbá tí nítorí iyán báwọn gbódòrògbò. Èkìtì ò fẹ́ràn kàbí iyán. Iyán funfun nẹ́lẹ́ náà jẹ nílé bàbá tó bí ọlọ́mọ. Màmá ọ̀sá ti rọ́dún èyí náà. Wá tẹ́wọ́ àdúrà síwájú kọ́ ọmọ sàmì àṣẹ. Wàá gbó bí olúgbogbo ti gbó láyé. Wàá gbó bí olúgbogbo ti gbó. Wàá gbó bí àwọn àgbàkan tó kọ́ mú Súnde sọ̀rùn níjọ́sí. Ayúlọ ayúbọ̀ lọ́wọ́ yẹn lọ àtẹ̀pẹ́ lẹ́sẹ̀ tẹ̀nà. Òjòjò ìṣòwò kọ́mọ́ lè nàjà kókó kó larọ̀ tá lé. Ojúmọ́ bá mọ oyè àlà kedere bórun bá kàkàtàrí gbọ̀ngbọ̀ngbọ̀n. Ire gúúsù, ire àríwá, ire la oòrùn, ire wọ̀ oòrùn. Àfilẹ̀ ọmọ ẹ̀ṣẹ̀ bùgbé. Gbogbo ọmọ tó jáde lára rẹ̀ wọn ò ní kàn bànújẹ́ láíláí, wọn ní rìn lọ́jọ́ tẹ́bí ń pọ̀nà. Ọjọ́ tẹ́bí ń palẹ̀ òní sílé, ọjọ́ tẹ́bí bá ń pọ̀nà òní rìnà. Níre là ń sọ̀rọ̀ àtàrẹ, ó ti ṣọgọ́ta ọdún náà nù. Wàá kúkú tún ṣàádọ́rin láyé, wàá ṣọgọ́rin, wàá ṣàádọ́rùn láyé, wàá ṣọgọ́rùn, wàá ṣàádọ́fà láyé. Ọmọ wàá tún ṣọgọ́fà, wàá ṣàádóje láyé, wàá tún ṣògóje lókè ẹ̀kórìjẹ́ ọ̀pẹ láyé. Wọ́n wá síta
ìgbà tí wà lólókè èèpẹ̀ òní mọ bójú ọmọ kó tó di pọ́ lọ. abiyamọ abọjá gọ̀rọ̀gọ̀rọ̀ ò ti ń jóúnjẹ ọmọ kọ wá nìkan lẹ́nu rẹ̀ á túmọ̀ jóúnjẹ ọmọ sí ni. sẹ́mọ̀ kó sí desert amẹ́ríkà ni mọ̀mọ́ wà tó ti ń jayé ọba. mọ̀mọ́ gbogbo olùtọ́ bá lọ káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. afẹ́fẹ́ bẹ̀ á máa bọ́ ọ lára mu, omi bẹ̀ á máa bọ́ ọ lára mu, oúnjẹ bẹ̀ á máa bọ́ ọ lára mu. bọ́ọ̀ bá ṣe ń lù níyọmọdún lórí òkè pẹ̀tọ́ wà yìí òní kan kóró láíláí òní kan bànújẹ́. happy birthday to you o yèyé ọmọ kórí jẹ́ ọ̀pẹ́ láyé. mrs olúwatóyìn akínọlá mo jíjẹ́ tọrọ mi sí mrs Funmilayo Kehinde mama alice mama bayo àmọ́ mo ṣẹ́ díẹ̀ kù síkù. tọ́gbà bí léèrè pé ta ló fọ́mọ ọlọ́jọ́ bí gan ẹ sọ fún wọn pàmò olè kí jẹ́ ìwọ ni mi ò lójọba ọmọ atẹ́ni kí n tó gbọ́ rẹ.